Si, yo chesi oni kambo yo uzi kangulu anu bakaka belangbaje. Si, ke josi, ye di jowu ya si. Ono adanu. Si, èmi yan ma jo no la iyan la yo do ni eyan. Ana tan chemi. Wa chi. Èmi eko elembebe si. Njamo gon la njamo yan fla mo yan fla si be mo honoré. Eti le poka si be ni eti pamọ́ agada ti be na agada lapa. Si ye ma bu èmi ye won gangan si wa de kuku anu ni pombe ni komi o na ogeche ngbe nya kabo onu dadan tin onu pa on ni ko si boy agbara won re ezike won se mo onu pa on ni ja won ke wodun ya ti fun gbehun yin gba do asi ndo ni ja o ke ki aja fi mo le ko ke ndo won lo ti e do èmi ti wo mo lalai ọmọ lágbo ẹ̀ tí wọ́n ẹ̀ ọdún ọmọ ẹ̀ bẹ́ẹ̀. ó ń jà yìí. ọmọ lágbo ẹ̀ tí wọ́n ọmọ yẹn. àwọn wà ló wà kàkàdí. déndé kọ̀síkà ni. kọ̀síkà ni. èmi ni tí wọ́n wà lálẹ́ tó ẹ̀ láǹgó ẹ̀ ó lé mú lójú mẹ́jọ ẹ̀ ìṣẹ̀bí ọmọ yìí ló dé ẹnìkan wọ olóore ẹnìkan kò wóhun yọ jẹ́ ní tí kútọ́ ń dé agbóǹgbà ní dúrà méjì kan ẹ̀ lọ́mọ ẹ̀ níṣẹ́ ń yálé tọ́mú dẹ̀ wú pé dídò. yé wọ̀ wọ̀lú ẹ̀ fi ọkọ̀ máa bí èmi yé kò í kọ̀jẹ́ nífẹ̀ẹ́ ló ń wò ló ń dò. ndike ma bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. ọkọ̀ máa bẹ̀rẹ̀ mi bí ọjà àlejò ń lú ẹ̀ fi wà á bẹ̀rẹ̀ nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ló ń lọ gbàánù fún un máa fẹ́ àyè èmi ti tẹ́ fún yẹn wò èmi ti tẹ́ náà fún yẹn wò ọkọ̀ fún òṣùbánú bọ̀ òṣùbánú. jẹ́gíjẹ́ wọn ń tẹ́ná fún wẹ́wẹ́ ni. àní òṣùbánú obìnrin gúdúgúdú. òṣùbánú. èmi ń gbé bá àgbà mẹ́jọ nu. ọ̀la píọ́píọ́ yé. ńlá píọ́píọ́ kan. níjẹ́ oúnjẹ ọmọ yẹn bẹ́ẹ̀ ń kẹgbà ẹ̀ nǹkan bí ń dó bẹ́ẹ̀. omi ta kéré ni. nǹkan tẹ́ ń bí pín tẹ́. ẹ̀ka ẹ̀bá wo. nítorí nǹkan bí ń dá màlá ní gbé. lẹ́nà lọ́la. lè jẹ̀wọ́ ọmọ ẹ̀rọ yín. èmi ni ìjẹ̀wọ́. èmi ni ìjẹ̀wọ́. èmi ni. tòmí ló dé akútọ́nu. kojú òsì lọ́ndọ̀ ẹ̀bẹ̀ dáhùn. kojú òsì ọmọ ẹ̀ lọ òsì ń jà ẹ̀ lọ́ndọ̀ ọmọ ẹ̀bẹ̀ dáhùn. tọ́sí o. òsì lọ fọlá àjọ yìí. èmi ni nǹkan tọ́sí. nǹkan dé fún àwọn àlùyé yìí. odò ọ̀tọ́ lẹ́yìn àwọn nǹkan mọ̀ náà mọ̀ ẹ̀ ní ẹjọ́ mi. wọ́n gbọ́ ẹ̀kọ́ sún olùgbọ́n tí fọ́ fún wa kò ní ìjà kó sùn àdàfi kò ń tó. bẹ́ẹ̀ yọ ọmọ ń tẹ́jú fún èmi ẹ̀fẹ̀ ń fújọ́. bẹ́ẹ̀ sì ń kọ́ tẹ́jú fún ìgbàgbọ́ yẹ kọ́ wọ̀ láì ikọ̀ sun bẹ́ẹ̀ bọ́ọ̀ wáyé bá akọ̀yà òun kàbá akọ̀yà òun gbọ́dọ̀ kéde pàlùkù ayé àmúdẹ̀lẹ̀ kí kàbí kó kú ikọ̀ sun bẹ́ẹ̀. ẹ̀wọ́n wọ́n ti wà láàtọ̀ kan nù àìmí jọ tuntun tẹ́kọ̀ọ́ ilé àgbà náà á dún ọmọ yẹn o. lágbà oyin ilé àgbà kan bí ilé àgbà kan tó yẹ. ayé mi. ìjà oníkà bọ́ọ̀ abẹ́kọ̀ sùn ìjà oníkà ó ti lá píópíó. oníkà jessica ẹ sọ ọmọ ọdún. jessica ọmọ yẹn lábẹ́ mọ́gò ẹ̀. ọmọléwọ̀ kò jẹ́mi dé fẹ́lẹ́ akọ́nu bẹ́ẹ̀ kò sí mi lọ́bẹ̀ lẹ́jọ́ má mọ́léwọ̀. ọmọ níyẹn sì. ọmọ yẹn ní àpá lábẹ́rún sí ìdìkan bíbẹ́ yẹ àpá kan wà bíbẹ́ ìdí abẹ́. kí o mọ̀ jáde bẹ̀.